in your spirit. Call the name of Jesus once and Holy Spirit three times. There is no means I will devise.
bẹ́ẹ̀ni wọ́n pè mí káàkiri ní oyinbo pé dáre nínú 16 a ti wà ní 15. Out of the 16 level as we cross here at 15th level. Pé Yorùbá ni wọ́n ti wà ní 16 level. They have been at 15th level. Nínú 16 èèyàn máa ń ṣe sí 15 level kí ló tó kù. O ti tán. It is not. Ẹni wọ́n wá pé síbẹ̀ tó jẹ́ Fulani ọjọ́bìnrin yẹn tó lọ kúrò ọkùnrin sọ ọ̀rọ̀ ó ní fẹ́ sọ kúrò ọkùnrin gbogbo apá ẹ̀ ṣe kiri kò sì já lọ. Nígbà táwọn tó wà lórí mo pè mí láti ẹ̀kọ́ báyìí ló ṣẹlẹ̀ mo ní ẹni sùúrù ẹ̀yin kọ́lẹ̀ ìṣiṣẹ́ ẹ̀ṣin yẹn ọlọ́run ló ṣe kiri kò sí èyí tó kan kò sì jẹ́ òun ní agbára kò ní nǹkan kan. Ọlọ́run ló fẹ́ kọjá ẹ̀yìn ọlọ́run fẹ́ kí ìmọ̀ ẹ̀. God say he's ready to work and somebody want to hinder him who is capable to relay God. Obìnrin kan ta ló sẹ́yìn ní láti ìwé ìlú. One prophetess, one very great prophetess tó wà ní Europe sẹ́yìn olùpàdúrà sọ pé kó òun sẹ́yìn ẹ̀sìn ní pé báyìí ló wá pé báyìí. Bẹ́ẹ̀ ni ọmọ mi ló kọ́. A great prophet from Europe sent an email about a message that was already released in this case and to corroborate the story that has been said. Ló máa yanjú ọ̀rọ̀ orílẹ̀-èdè ó sì ti yanjú ẹ̀. It is only God that will settle the matter of this nation and is already at the top of it. Ọjọ́ tó lè fi flag tó kún gbé lọ tó kún dákadà tó kún lẹ́yìn ẹ̀yẹ lẹ. Ó ti sọ pé ọmọ mi mo ti gbé orílẹ̀ èdè bó ṣe ní náà ló ti ṣe yẹn. The day that the Lord has shown a vision when the flag was taking off the sea and when it returned to pieces, the Lord told me he has already separated the nation. Ami ẹ̀rọ mi mo ẹ̀rọ mi ní o ọdún sọ́dún ètò ẹ̀ẹ́dínlẹ́gbọ̀n wọ́n ní abínìgbọ̀n kò ní mo ti sọ fún pé kó ṣọ́ra fún gbogbo àwọn tó ṣe kí ni àbí ẹ̀kọ́ ló ní kí ẹ sọ́ńdé èkó kó ṣọ́ra gbà ní adam lọ gbé jẹ́. Àtọ́rẹ́mú ọ̀nà ọ̀nà mídíà dáre ṣe kíáfù àmì máìkì of everyone around them. Mo sọ ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá ẹ ṣọ́ra ní ẹ ṣọ́ra ẹ̀yin ọba. Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ọba ló ṣe kí ló sì ṣe. What happened right now is what is caused by the king and I'm ready for told that it should be careful. Joshua wípé. Joshua said. General sì ni Joshua ọ̀gá mi. He was a general and my master. Ó ní ní Peter. So my receiver. A ó gba ilẹ̀ náà. Where is our pile the man? Wọ́n gba ilẹ̀ ọ̀gá. They occupy me at all costs. Kì í ṣe gbèjú gbèjú. It is not by charm. Ọmọ mi pásọ bá kọ́lé ó ní ọlọ́sọ mi pé mo fẹ́ lọ gbé agbára òkú ọ̀ tó o bá gbé agbára òkú ọ̀ ráǹkì má ní ẹ̀wọ́ ọlá ọ̀rọ̀ òkú òun ayé ẹ̀ o. We wanted to go and we continue with that place and I say if you get that is the covenant of wealth in your life with God. Àwọn ìdá ìlú gbọ́dọ̀ ṣe ní sọ́dún ìlú mi ní Sorí Sunday Igbòho ọlọ́run ló gba bẹ́ẹ̀. Ṣé Dani I want to be like Igbòho and I say if you do like that it is God that created me to be like that. Ọlọ́run pé o tó ń lò lọ gbé fún ìran wọn ni. Ṣé ẹ tó ń sọ wípé Sunday Igbòho kò jẹ́ sẹ́gẹ̀ẹ́sù ló bá sọ̀rọ̀ títí a sọ̀rọ̀ lọ bó ṣe kó pa àwọn ẹni sọ́ọ̀lì ọ̀dá òwò wa ìdílé rẹ̀ àwọn àfáàwọ̀ àsùwàásù ó yẹ kó tẹ̀lé yí padà. Kíni Mùsùlùmí bẹ́ẹ̀sì àjọ máa ṣọ̀rẹ́ ẹ lè yí padà. Àfa àpínjì wá bá ó wà á sùn àpínjì bá pínjọ bàbá gbogbo àwọn àbá àwọn bá lẹ̀ wọ́n ó wà lọ́lẹ̀ fún ẹ̀gbọ́n ọ̀kẹ́ lẹ́yìn Sunday Igbòho ní ìlẹ̀ ìsẹ́ẹ̀lì ní ní ìlẹ̀kùn ìsẹ́ẹ̀lì ẹ̀ lè yí.
bẹ́ẹ̀ tí ló mọ ọmọ yẹn ó ní inú ewu ó ń lágbélú ó lọ mọ ọjọ́ mẹ́ta ní ìgbàlú abẹ pẹ̀lú gbogbo kùrùkùrùkù ó ń lọ orí òkè òun ó ń lọ náà kọ́lé ó ń lọ orí òkè ẹ̀rẹ̀ ìmọ̀ ilé ọ̀hún gbàdúrà bẹ́ẹ̀ kàwẹ̀ kàwẹ̀ ẹ̀rọ bẹ́ẹ̀ oṣù ọ̀sọ̀ olóṣèlú ni mo sọ jáde. A young man who said he is not just an ordinary person, he has been trying to be convinced to switch religion, but he still grabs hold. As I'm telling you, this is wanted to pray, not only depending on child. Let everyone shout. Lord, fight for your brother. The pastor should not speak. What is the they are taking title and entitlement. If they dare speak, they will be captured. Everyone is comforting himself. You agitated and
most merciful. You should refresh your spirit. The husband put a call through to me. Only because
ìyá mẹ́rin tó wọlé wá olóko èso mo ní tó o bá ti fún ẹlẹ́sọ ìjẹ kò jẹ èso tó bá fún àlẹ kó tún lọ ṣe dé kó tún lọ jẹ. The other brother said that when she was sitting, that he was not sleeping, but she saw a dream that the angel came to her and said, I am giving you this fruit. After taking it, go into the house and eat food and find make sure you eat. The most amazing thing is that she could not speak, but she began to speak at that moment. And I have carried her up and down before. And I said, I can tell you how to have He said the most amazing thing according to what you have said is that she can now speak now. When she was visiting from the venue, the jeep was parked outside there. And I saw on a chance about two ladies that were standing beside the gate.
ọ̀rọ̀ mi ṣe ìyanu báyìí. Let my matter be settled of miracle. Ó yẹ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́wọ́ àwọn ayé sí. Start to work over my life now. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi já sí ìyanu.
I say hello, sir.
The Lord told me that he wants to destroy the life of somebody. The Lord said, if you tamper with that person's life, that is the end of your race. Whether you destroy it, destroy it so that your own will be destroyed in the hands of God. Peace be unto you. And he now said, who is talking? And I said, I am the one. A prophet who does not detest death. Who does not dislike God? A prophet who is not care, who doesn't worry. A prophet who does not regret. A prophet who has been a radical in the hands of God. He's the one speaking. We don't mind death. Where we have reached in the grave, there is no sword that can penetrate us. Try it. Because God is using the child and is getting above you. It is the Lord of hosts that said it, that your end has come. If they burn you well, try it. That the name that prophet Yami called me is the yellow prophet. That I am called Prophet Shegun Adebayo. We will not pray, we will not fast. But we will not allow the mountain to rest for your sake. Okay, we need see me. Mountain will not rest. Okay, can you see me? Mountain does not rest. Okay, I'm answering. Mountain does not sleep. It is the name of God. God himself is the mountain. And yet try it. You try it. For in this ministerial work, I am above you. You were being called from Islamic while I was born into it. And you don't even ask me to tell you that this child will turn into something else. For the host of heaven that work with him are merciless. You go and try it. I send authority to you. Only if you can say amen. Anyone that says you should go ahead and see. I prophesy authority. The heavenly Jesus Nazareth. In the name of Jesus Nazareth. Amen. Amen. I declare authority in the name of Jesus of Nazareth. Everything that will be taken from you for ages and for years that will be taken from you by the name of Jesus of Nazareth, authority flows out. Amen. Every one of them that are called themselves powerful ones, we see them as nothing before the Lord. Tori Olorun so wipe, the Lord says, gbogbo agbara laye ati ni orun, all power on heaven and earth, Jesus baba mi lo so be, belongs to that my father. Olorun ni o ti fi fun mi, has been given unto me. Gbogbo ereku si je wo re won fun ba, every knee bow that he is God. Baba mi agbalagba, my aged father, arugo ojo igba ni, ancient of days, eni ti o yi pada, he never changed. Olorun oro ati iyi, God of word and word is one oro itura ati idani, and word of peace and love. Olorun ase ati agbara re ja, I release authority and power. Whosoever that will not accept over this people, authority of heaven. Amen. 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 Lord, for this, we are Baba. Amen.
declare authority. King of Kings. Go to page 20.
The Bible said they helped themselves to kill each other. I am not sending authority to the Fulanians. It is written. Those who want to possess that land of God for themselves. What I want is this. I want the news to carry on. And say that I am sharing my own ways. And now the grieving. Even your father that is at the office. And those that call themselves the kitchen cabinet. Oh, father. Oh, you have to do fine.